àtìgbà tí Jésù ti jí dìde kúrò nínú ìsàkú láti gba agbára lọ́wọ́ Sátánì a dẹ̀ ti gbé lé Jésù lọ́wọ́ kò sí agbára kankan lọ́wọ́ èṣù mọ́ gbogbo agbára lọ́wọ́ Jésù ló wà gbogbo agbára. Gbogbo agbára lọ́dọ̀ Jésù ló wà o. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ ajẹ́. Ẹ̀gbọ́n nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ ìkẹsàn-án ìkọkànlá. Gbogbo agbára. Gbogbo agbára. Lọ́wọ́ Jésù ló wà gbogbo agbára. Kí ni mo ṣe yé ẹjọ́ kí ni mo ṣe ẹjọ́ ẹ rà mí kalẹ̀ kí ni mo ṣe ẹjọ́ yé. Àrùn kábíyèsí yóò sí nǹkan tẹ́ fi níta wá sílẹ̀. Bàjẹ́ ọlọ́run tó bá tó ní báyìí ní ń pọ̀ lọ́rọ̀ ẹni. Nǹkan ètùtù tó wí fún mi mo ti pèsè rẹ̀ kalẹ̀. Kábíyèsí kábíyèsí mo ti lóhun ètùtù tí ẹ rí kábíyèsí. Níwọ̀n bàtà ti rí ohun ètùtù tó ṣe pàtàkì báyìí èmi náà wá lọ wọ́n lọ wá gbogbo àwọn ohun ètùtù kéékèèké tó kù wọ́n sì kó wọn. Kábíyèsí ẹ wà tó tán ẹ ó wá yàrá kan tí ẹnikẹ́ni ò ní máa bá yín wọ̀ nínú ààfin níbẹ̀ ò lẹ́sìn jẹ àtìjẹ tó wọ́n ṣe fún yín tí ó máa jẹ ilé agbára yín. Káàrí ìfáńjẹ́ ohun tó rí òun pàápàá ni ń wà á lẹ̀ torí wọn ní bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan kì í tẹ́ṣẹ́ àwọn alálẹ̀ ilẹ̀ yìí yóò máa ju ọ́ ṣàṣẹ wọn ò ní padà lẹ́yìn rẹ̀ wọ́n pèsè rẹ̀ kalẹ̀ èmi náà yéé sì ránṣẹ́ pé ọ́ èmi náà lọ wọ́n bá yín. àwọn alálẹ̀ ilẹ̀ yìí yóò máa sìn ọ́ lọ. tó ẹ̀ńtọ́láyé mojúbà o ẹ̀ńtọ́láyé mojúbà o ẹ̀ńtọ́láyé mojúbà o ìbà kọjá ayé ìbà ṣẹ̀dáhùn ìbà Olódùmarè ìbà yín ìyàmí ọ̀pá kí àlà kí aṣáṣọ báyìlẹ́lẹ́ ìbà yín ìyàmí oṣù onímọ̀fìà apánímáwàgún olókìkí òru arógbáṣọ má balẹ̀ ojú olókun òwú kórókóró ọ̀nà ìgbàlẹ̀ yàgògìrò fẹ́lẹ́ gírí adébáfọ́lókun sì ní adé agbọ́dọ̀ jọba nígbà tí gbogbo omi pàwọn ògbólókun ṣe mọ́ ó ní mo bá ṣe bí ìtèmi ni ẹ máa bá mi ṣe ewì akíṣeré ẹ wá bá mi ṣe epo olóṣì ẹ wá bá mi ṣe bí mọ̀lúwò bá jọ lókè Olódùmarè ní kọjú sí àtọ́mí àtọ̀gbàrá ẹ wá forí balẹ̀ fọlọ́kùn òkun láyà bá mi. kábíyèsí ìdí awúladé ọ̀rọ̀ bù ṣe ọyọ ẹgbà lọ́wọ́ mi ọyọ ẹgbà ọwọ́ àlàáfíà ni ẹ máa fi jẹ́ ẹ máa jẹ́ ayin ẹ máa jẹ́ ẹ jẹ́ alágbára nù. Kábíyèsí ẹ ti di alágbára ẹ ti di ṣọ́ṣọ́ ẹ̀yìn tí ẹnikẹ́ni ò lè bá lójú. ẹ máa jẹ́ ẹ máa gbé ẹ ti di alágbára nù ẹ máa jẹ́.
ìdùnnú àjáàdì kábíyèsí ọba Akíntádé ló rán mi sí yín o. Kábíyèsí ni sọ fún yín wípé ẹnikẹ́ni nínú ìlú yìí ìbájọmọdé ìbájọlágbà ìbájọkùnrin ìbájọbìnrin ẹnikẹ́ni tó bá ti roko nínú ìlú yìí oko rẹ̀ ìbá pọ̀ o ìbá má pọ̀ o kó tó di bí wípé ó máa mú nǹkan oko ẹ̀ ó ní láti gbàṣẹ lọ́dọ̀ kábíyèsí náà o. nítorí wípé ìdá méjì nínú rẹ̀ ni yóò máa jẹ́ tọba lọ́dọọdún o. ẹ tún wá gbọ́ o kábíyèsí ní wí fún yín wípé ẹnikẹ́ni nínú ìlú yìí ìbá aṣọkùnrin ìbá aṣọbìnrin ìbá aṣọmọdé ìbá aṣàgbàlagbà kábíyèsí ní sọ fún yín wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ wọṣọ tuntun dépò ìgbó máa ṣayẹyẹ o. mo wí àbí mi ò wí yé. kéèyè o kéèyè o kéèyè o kéèyè o. ẹ lẹ́lẹ́ o ẹkún lé ní o. Iye ni o. Ilé wú ló sọ. Ṣé o ti ti borí o? Kò sí nǹkan kan. Àbí bàbá ti Tògúndé. Bàbá ò tí ì Tògúndé. Èmi rò pé bàbá ti Tògúndé ni. Bàbá ẹ̀ ń kọ́. Òun bàbá ti lọ sí òkú. Mo ní ìwọ̀n ayọ̀ ni. Ṣé ò sí o? Ọmọ bàtí náà ni. Mo fẹ́ kó tẹ̀lé mi kájọ re ọ̀dọ̀ olólùfẹ́ mi àfẹ́sọ́nà mi. Àfẹ́sọ́nà rẹ̀. Àjàkẹ́. Àjàkẹ́. Tó sọ ẹ̀ fún mi nígbà yẹn. Ó dàgbà náà. Ṣùgbọ́n ṣé o ti sọ fún Àkànjí? Àkànjí wo? Àkànjí tó jẹ́ pé asọ̀rọ̀ sọ́bọ́tò ni a lè débẹ̀ kó mú gbogbo ọ̀rọ̀ kó da gbogbo ẹ̀rún ìdí ni tí n fúnta nǹkan kan fún ìwọ mo fẹ́ Àkànjí. Bó ṣe máa ń ṣe tó ń dáná bí ìlú. Tó o mọ̀ pé àrò mẹ́ta ni wá tí kì í dọ̀bẹ̀ ẹnu. Kí ló dé tó ń ṣe báyìí? Bí mo ṣe fẹ́ sí ìwọ àti èmi mo fẹ́ kájọ lọ. Ó dá ń gbà náà. Ṣé o mọ ìdí àbàtà máa ń pàdé o? Ṣé bí ìdí ẹ̀jú tá a fi gbàyò? Kò sí wàhálà. Mo fẹ́ ká fi Kò sí wàhálà. ní kó wá gbọ́ ká pàdé níbi àbàrà. Níbi tá a ti ń tajà. Ọ̀kẹ́rẹ́ ibẹ̀ mo fẹ́ ká fi ìpàdé sí. Mo tẹ̀ jẹ́rìí rẹ̀ tẹ́lẹ̀ mo fẹ́ kó o bá mi mú ara kó o wọṣọ tó dáa tó jẹ́ pé. Àti àná ló ti mọ̀ mí ni èmi ẹ̀ wọ nǹkan tó dáa ni. Kó o má gbàgbé o. Mi ò lè gbàgbé. Máa débẹ̀ ṣáájú ẹ̀. Tó bá di ọ̀la. Aganigani ẹ wo ó ń lọ sọ́dọ̀ àfẹ́sọ́nà rẹ̀ ó ń lọ wo olólùfẹ́ rẹ̀ èmi náà múra Àkànní ọ̀rẹ́ mi ó káre. Àkànní ọ̀rẹ́ mi àdìyó. Ṣé ìwà náà mo fẹ́ bí ọlọ́rọ̀ kan. Ṣé o ti sọ fún Àṣàkẹ́ pé kó rú ẹ̀fọ́ kó gún yán? Ó sì fọkàn rẹ balẹ̀. Wàá jẹun lẹ́nu fẹ́ kú. Àkànní tí mo rí láì. Àjọ ni. Tí mo rí láì. Àjọ ni. Wọ́n jẹ́ ẹran ni. Fún ìmọ̀ pé ọba inú ìlú wa yìí ní ṣòfin pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ́ṣọ tuntun. Àdìyó fọkàn rẹ balẹ̀. Ṣé o yóò fi tọ́ba wa ṣe? Òfin ẹrú lásán ní. Ẹ̀ẹ́dẹ̀ dúró náà. Káwọ́ káwọ́ pé wọ́n ń kó gbogbo bọ̀. Wọ́n fẹ́ ja ìlú wa yìí. Bàbá mi náà kojú ogun. Ọmọ akọgun ni mí. Àìsí fi ọmọ rẹ̀ bọ̀ rẹ̀ sí ọkàn rẹ balẹ̀ já lọ. Mo sọ fún ọ. Fọkàn rẹ balẹ̀. Ó dà ń gbà. ẹ ló bẹ̀. Ẹ yọ ẹjọ́ ọba. Ṣé ẹnu mi dẹ́ ń gbé sá? Ẹ máa gbà mí kẹ. Àdìyó. Àkànní. Àdìyó. Mo gbé. Gẹ́gẹ́ bí àkíyèsí tá a ṣe a rí i wípé ó tó ọjọ́ mẹ́ta kan tá a ti fẹ́ olórí sí láàfin àyè ó sì wáyé pé kẹ́tẹ̀ ìwé nǹkan fún wa nípa àrò olórí àwọn ẹnu àyè nǹkan gbọ́ gbogbo wa láti mọ̀ wípé olórí wà ní ipò ìlóyún. Bẹ́ẹ̀ni kábíyèsí ọ̀rọ̀ yìí ṣe wá ní kàyéfì lóòótọ́. Àkíyèsí ńlá lẹ ṣe mo sì rí i pé ẹ nífẹ̀ẹ́ mi ẹ wà lẹ́yìn mi lóòótọ́. Bí gbogbo wa ti mọ̀ wípé olórí wà nípò ìlóyún nígbà tí bàbá Ifá ń jẹ́ gbé Ifá janlẹ̀ ohun tí Ifá wí náà ni pé kí olórí kórè farapamọ́ sí ìlú òdì kejì títí tó fi bímọ inú rẹ̀. Kódà gan tó
tó bá bímọ ọ̀hún tán ìfá náà yóò tún pàṣẹ àsìkò tó máa wà lóṣùwà àbí àṣìpà. kábíyèsí bẹ́ẹ̀ ni o bẹ́ẹ̀ lórí o àti pé ọ̀rọ̀ olórí òdú ni tí kì í ṣe àìmọ̀fólókò mi. ẹ̀yin ti gbọ́. bẹ́ẹ̀ ni mo ti gbọ́. àṣìpà ti gbọ́. ẹgbẹ́ mi lẹ̀. nígbà tá à ń tibi tẹ́ ẹran wa lọ bọ̀ la bá pàdé àkànní tó wọṣọ tuntun la fi mú bọ̀ wá sáfin. àkànní ọmọ balógun kọ́ yìí. gbé orí rẹ sókè gbé orí sókè. gbé orí rẹ sókè kó wojú kábíyèsí. àkànní ṣé o ò sí ìlú yìí nàbí kí ni kí n wí. àkànní pẹ̀lú bí kábíyèsí ṣe pa tótó tí alátótó kiri wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọṣọ tuntun kí ló wá rú ọ láyà àbí nítorí pé ojú ọmọ balógun. àkànní ọmọ balógun ṣé àìsí ní pé ní tàbí àìsèyàn péyàn tí múra ọkọ̀ sábà tẹ́wọ̀n ló mú kó dánwó yìí wò yàtí kí ni ká ti pè é fún ọ. bí wọ́n gẹ́gẹ́ jẹ́ ọmọ olóyè balógun. àkànní odindi ọmọ olóyè láàfin kí ni ká wá sọ fáráàlú ká ní pé aráàlú ló wọṣọ tuntun. ọ̀rọ̀ rẹ̀ ṣe ń kàyéfì o. kábíyèsí kò sí ṣíṣe kò táì ṣe gbogbo wa náà láti mọ̀ wípé ẹni tó bá rúfin dandan ni ká fi ìjà òfin lù ú. àkànní ti rú òfin ṣèdájọ́ rẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. kábíyèsí o kábíyèsí o ìdájọ́ mi rè ẹyẹ sọ kábíyèsí o. ẹ mú un lọ sí jọ́ọ̀gù káàdé lọ gbé orí rẹ̀. kábíyèsí o kábíyèsí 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 ní àgbà náà lẹ bá lóore ẹ ní àgbà tí ò bínú òun lọmọ rẹ̀ pọ̀. ṣe bẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ ìlú ni bàbá rẹ̀ lọ jẹ́ ẹ bá dé kí bàbá rẹ̀ ó tójú ogun dé náà. olóyè ọ̀tún irú ọ̀rọ̀ burúkú wo ló ń jáde nígboro ẹnu rẹ̀ yìí ká dúró kí bàbá rẹ̀ tógun dé. ìwọ mọ̀ wípé ó ti lu òfin ni ó sì di dandan kí ìdà òfin bà á. ẹ wò ó kábíyèsí ìdájọ́ ni ẹ ṣe o. ẹ̀yin olóyè wọ́n ní báyìí là ń ṣe nǹkan ẹni ó lè yí padà ṣùgbọ́n báyìí ni màá ṣe nǹkan mi kò sí bàbá ẹni lápò ẹni tó lè yí padà bẹ́ẹ̀ mi ò ṣèṣe ni mo wí o kí wọ́n rè bẹ́ẹ̀ rẹ̀ fún. níbo ni àkànní lè wà nínú ìlú yìí tí ó fi nímọ̀ pé ní bàbá rẹ̀ ti bọ ogun láti ìrọ̀lẹ́ àná àbí ká sọ wípé ó lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àdìó ni rárá kò lè wà lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àdìó kó má mọ̀ pé a ti bọ ogun torí pé ojú àwọn Àdìó la gbà kọjá lánàá nígbà tá à ń bọ ogun síbo lọmọ yìí lè wà. lọ́ọ́ gbọ́ apẹ́ o. oró ọ̀ka yóò yẹ ọ pẹ̀lẹ́ kàádùn. kọ́tẹ́mi ń wò lórí ọ̀rọ̀ àkànní ni pé ṣé kìí ṣe pé ìlú ayé pé dúró lọ. yóò yẹ ọ kò ní yẹ ẹ lẹ. mo kú sí níyẹ mo ti ń gbàgbé. omi ló sàn kọ́ mi náà wípé níbo ni àkànní lè wà. láti àná tí ó ti nímọ̀ tó bàbá rẹ̀ ti tógun dé. lóòótọ́ ọ̀dọ̀ yá rẹ̀ láàlọ́ tó wá rí ohun tó ṣẹlẹ̀ òru ọ̀gá ìwọ àti ìjàkùmọ̀ ẹ wà múra tológun ẹ múra tẹlẹsọ ẹ wà fi ìrìn bá ẹsẹ̀ ó dìlú ayé pẹ̀lú lọ́dọ̀ ìyá àkànní ẹ wà lọ sọ fún àkànní pé èmi bàbá rẹ̀ kò ti tógun dé àárò rẹ̀ ń sọ mi mo fẹ́ fojú mi gan ni rẹ̀ ọ̀yá ìrìnàjò yá. ó mà ṣe o tí o bá ti pọ́ ọmọ ẹ̀ ló sí mi yé ń sìn àkànní mi yóò kàn mí lára láìpẹ́ yìí
ọmọ àjìnà góòlù lẹ́ẹ̀kan ọmọọba tí ó mẹ́rin so tí ì jẹ ọmọ igbó bírí òkùnkùn bírímù bírímù wọ́n fojú mi gan ní ẹ̀ láìpẹ́ yìí ìsínà kan mi léṣe balẹ̀ àbí ojú kẹrin pa ojú kẹrin rèé mi kí ni ó rò pé owó tẹ. ẹ lọ bàbá. àdìyódìó ọmọ agbọ́n má bí wọ́n ọmọ àmọ̀ má béèrè ọmọ bí gbogbo ọ̀rọ̀ ṣàhó yóò yẹ ó ti ẹ̀rí ìsímọ̀lẹ́sẹ̀ ń jáde nínú ọ̀rọ̀ rẹ̀ torí pé ìgbà máa ti tògùn dé láti alẹ́ àná wọn ò fojú sí dá ọ̀rẹ́ rẹ̀ èmi wá lò wípé ọ̀dọ̀ ẹ ló yẹ kó wá ṣùgbọ́n a ti mọ bí ó lọ ọ̀dọ̀ ìyá rẹ̀ ní ìlú Ayépéjú ló lọ. bàbá kì í ṣe ọ̀dọ̀ màmá rẹ̀ lọ́lọ́ ní ìlú Ayépéjú kì í dẹ̀ ṣe ọ̀dọ̀ mi. kò sí lọ́dọ̀ ìyá rẹ̀ bẹ́ẹ̀ ni kò sí lọ́dọ̀ rẹ̀ ibo ló wà. èmi àti Àkànní àjọ lọ rèé wo àfẹ́sọ́nà rẹ̀ ní ìlú Òdìkejì bá a ṣe ń lọ bẹ́ẹ̀ ni ẹ̀ṣọ́ ọba pàdé wa lọ mú Àkànní. ó túmọ̀ sí wípé kábíyèsí ọba Akíntádé ti tẹ ọmọ mi má lè túbú. bàbá kì í ṣe inú túbú nìkan bí n ṣe ń wò wọ́n ti bẹ́rí Àkànní fógun. wọ́n bẹ́rí Àkànní fógun. àbí tí ló wí. kábíyèsí ọba Akíntádé ó sì kán mi lẹ́yìn ọ̀kan. ojú kẹfà ojú kẹrẹ tí mo fi ń bá wọn wọn láyé o ti tọ̀pá bọ̀ ó fọ. Akíntádé o òun sọ fún mi pé kó o bá lè fogun abẹ́lẹ́jà mi ló ti rán mi lójú ogun. òun dẹ páńpẹ́ olóòfẹ́ mẹ́ga. ń wá jẹ́ wàhálà mi fún ọ. bísọ̀tò rẹ̀ bá ń pa àràbà tó bá ń pa ìrókò bíi igi ńlá mi kọ́. èmi balógun eléṣù ọjà ni mo sọ bẹ́ẹ̀ èmi ọmọ lòdùn námú. dún námú ní gbogbo àlẹ̀. wọ́n jẹ́ kó mọ̀ wípé oòrùn lọ́kọ̀ òrí. bí òjò bá ti ń rọ ìlú tí gbọ́dọ̀ máa bẹ̀ ẹ̀yin ọmọ yìí ẹ bá dà. sórí bó ṣe lẹ́kùn fún bó ṣe lẹ́kùn. ọ̀rọ̀ ló ń bá mi o. mo kọ́ ló gbọ́ nǹkan tó ń ṣe pé àkókò lẹ́fù kọ́ ojú kẹfà ojú kẹrẹ. àgbọ̀dọ̀ náà ṣe o. Àṣìpa. ẹ̀yin olóyè. ẹ̀kú iṣẹ́ ìlú. kábíyèsí o. kábíyèsí ọ̀rọ̀ kan ló ta fún wa létí. ta ní kí afẹ́ ìkànṣe ẹ̀kan láti wá fi tó yín létí. ọ̀rọ̀ ọ̀hún rèé iná orí òrùlé ni tá a gbọ́dọ̀ fi sùn. wọ́n ní bọ̀ǹbọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ̀ kójú má ríbi gbogbo ara màá lóògùn ẹ̀wò tó ṣe bí òwe o kábíyèsí tó ṣe bí òwe o. olóyè òsì náà bẹ kábíyèsí o kẹpẹ fún wa. ẹ ó fọ páwú ẹ ó fún ìrìkì jóbi kábíyèsí tó ṣe bí òwe o. ẹ̀yin àgbà náà lè pa á lówe ẹni tí a bá ń ta ó yẹ ká máa tọ̀ tá a bá ń ta tá a bá tọ̀ yóò tẹ̀rùn nídìí ni tó ṣe bí òwe òun tó pòwe níwájú yìí o. ṣé rí ní àfẹ̀mọ́júmọ́ òwúrọ̀ yìí tí mo gba ẹ̀gbẹ́ ilé balógun kọjá balógun ti tógun dé ni. kábíyèsí ojú mi kòrókòró báyìí ni mo ti rí nítorí ikú ọmọ rẹ̀. ó pọ́n mọ́ olùkámọ́ mi lórí. bí mo ti gbọ́ ọ̀nù. ẹ fà balẹ̀ kábíyèsí ẹ fà balẹ̀ ẹ̀yin. ọtún òsì àṣepọ̀. ẹni balógun ń léfùrù kọ̀ọ̀kan. tá a yín mọ́. ṣé nítorí ikú ọmọ rẹ̀ tí wọn mọ̀ wípé ọmọ òun lu òfin ni ìka tó bá sì ṣẹ̀ òun ni ọba ń gé. ẹ ti ẹ̀gbọ́n náà balógun tó ń lé fùrùkọ̀kọ̀ tó ń léwu tó kọjá ẹni tí kábíyèsí lè pa lọ ni. kábíyèsí o. ẹ wá gbọ́ o a kì í torí gbígbó ká pàjá a kì í torí kíkàn ká pàbò a kì í torí rẹ́wẹ̀rẹ́wẹ́ ká kò bùkọ́. ẹ gbọ́ mi alátúnṣe mi yóò máa túnṣe ara rẹ̀
àṣìkò ẹ wò ó ẹ sọ fún olùkọ́kọ́ tó lé òun náà sí ìkọjá kú o kọjá kú àṣìpà ẹ̀fọ́ yìí olóyè òsì torí tí kábíyèsí lé tí balógun lérí tó ti mọ̀ wípé ibi tẹ́lẹ̀ méjì bá ti dé borí mọ́. ẹ lẹ́lẹ́ bàbá. àwọn èwo ní. ẹ̀yin ẹ̀ṣọ́ ọba kàásì nǹkan. bàbá kábíyèsí ni ká mú wa. kábíyèsí ni kẹ́ mú wa ọ̀rọ̀ pálapàla rere wò nù nǹkan yìí sí ni kan wọ̀nyí wa. ẹ mú ẹ kì í ṣẹ́rọ bí òrẹ̀lẹ̀ pé ní. ayé nǹkan burú èmi náà yóò wà ránṣẹ́ padà sí kábíyèsí ọba Akítádé wípé èmi ní òun àtiṣẹ́ rẹ̀ tí wọ́n tó rán àwọn méjèèjì ògùgọ̀ ni wọ́n. kábíyèsí lẹ́tọ́ bá wù. bẹ́ẹ̀ tí ẹ bá lọ lẹ́rọ̀ á wọ yín o. èmi balógun eléṣù ọ̀dà tí n bá lọ lẹ́rọ̀ wọ́n wọ̀ mi ó dàbí ẹni pé àkókò tó tí wọ́n ránṣẹ́ sí kábíyèsí ọba Akítádé tí ó lè fi mọ̀ wípé ohun tó òun ṣe ọ̀rọ̀ ńlá lòun dá ọ̀rọ̀ lòun dá ọ̀rọ̀ tó lẹ́wọ̀ àwọn àtẹ́yìn báyìí ń bèèrè ọ̀rẹ́ bá padà bọ̀ ta ló ń jẹ ọ̀tá padà wá ń rì ta ló ń jẹ ọ̀tá dájú má padà bọ̀ káyọ̀ gà yín ẹ̀yìn àtọ́ba yín alákọ̀ọ́dún ẹ̀yà yìí kí lórí o òkú ni ẹ sọ fún Akítádé wípé èmi balógun ní sọjà èmi ni mo pa ìrẹsẹ̀ rẹ̀ ọba Akítádé ní ìwọ̀ lẹ́yìn tí èmi àti ẹ jọ kẹsẹ̀ bọ̀ yìí wọ́n jẹ́ kó mọ̀ wípé bí ayé ìṣe tóbi tó yìí ọlọ́mọrí èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ èmi ò kọ́mọ lóṣù kọ́mọ láta èmi àfẹ́jẹ́bẹ̀ bí ẹni bómi odò lámù wọ́n jẹ́ kó mọ̀ wípé tí eléérú àtẹlélùkọ́ bá jọ rìn ní òdòwò àbùkù yóò kẹ́ ẹnìkan ju ẹnìkan lọ. kábíyèsí o bàbá kábíyèsí o kábíyèsí o. kí a ti ṣe. bàbá ọ̀hún dà balógun ti pa ìkejì mi. ó ti pa ìkejì rẹ̀. bẹ́ẹ̀ni bàbá. balógun pa ìkejì rẹ̀. bẹ́ẹ̀ni bàbá. ẹ délẹ̀ kíálẹ̀. balógun ó ti pọ̀gùn ó di dandan kó ológun ó ti péjà ó di dandan kó ríjà ọjọ́ tí labalábá bá fojú dínà ọjọ́ náà láṣọ ẹ̀ fàyà aṣojú rẹ̀ lẹ̀. Ìwọ. Tààrà ìkórè fún níbi. Èmi balógun ilé sọ̀dà màá ní. Tààrà ìdẹ́rù rẹ̀ wò. Ẹ ń torí mi níbi. Nígbà yẹn kò lọ. Tààrà ìfẹ́ akọ̀dọ̀. Ọ̀yẹ̀là kí nínú ọ̀yẹ̀là. Wọ́n ní tábà sáwọn lójú báyìí. Ayọ̀ kéré. Èyí tábà fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ níwò. Ọ̀yẹ̀là ẹ̀jẹ̀ rírọ̀. Akítádé. Ìwọ ló ń pọ́ orí mi níbi. Ìgbàgbé ló sí ọ̀. Ó ti gbàgbé ní pé ẹ̀yìn ikú òun là ń pín ogún. Bẹ́ẹ̀ ni àsìkò ogun lẹ́sàgùn. Oògùn nítorí ogun àti máa la ilé ogun lójú ogun. Ẹ̀mí ó bá kí dájẹ́ ní pẹ̀lú ìrẹ́ níbi. Ó mọ̀ pé ó bá kí dájẹ́ pẹ́lẹ́ mọ́ kí wọ́n ṣe lọ́pọ̀ ẹ̀kúta ní ìrìgbẹ́lá ẹ̀rí ìjà. Tálẹ́ni tó ń lérí ìjà sí tálẹ́ni tó fẹ́ tùlù kámọ́ lórí. Tẹ́lẹ̀ ogun kí n bá ọ yá. Wọ́n ní akíríbitì níta ọlọ́dẹ òkíríbitì. Òkíríbitì níta ọlọ́dẹ òkíríbitì. Òkìtì ọ̀gá tó bá jì ó yára ẹ̀ nídìí rẹ̀. Wọ́n ní àná ní tètè wúrẹ́. Ẹkúrẹ́kú ká ò ní jẹ́ kọjá ojú ọ̀nà. Wọ́n ní ewé tó bá jì sínú ọ̀fìn yìí ní ọ̀fìn yìí ń gbé. Adéjọ́dá kú kan. Kò sì ní sọ́jọ́ kú ìṣẹ̀lẹ̀ la. Ó yá.
Ọwọ́ pa. Ó múlò ogun mi náà ní bẹ́ẹ̀ bọ́. Ẹni lọ́jọ́ kù rẹ̀ pé kò ní dòla. Wọ́n gbọ́ mi. Mo ti dọmọ lọ́dọ́ tí ń gbọ́yà lórí tẹ́rẹ́wú. Mo ti dàkàlàmàgbò tí ń lu yẹ́ lórí jìwòrò. Ọtí balẹ̀ nípa òjò balẹ̀ á sì máa sáwọn ìwìn. Òjò lọ́rọ́ iná múgi. Òjò lọ́rọ́ ìtọ̀múlẹ̀. Ọjọ́ tí nǹkan ọmọkùnrin máa bọ́ sí kẹyọ́ máa kó ní sátẹ́nu rẹ̀ lẹ̀. Ó yá gbà. Ìwọ mọ̀. Ìwọ mọ̀ ní. Tó bá kọ̀ra àkọ́lá. Akíndálé ó dàtú. Ìgbàgbé sí ọ̀nì. Ó ti dàgbé gbé. Atakọ́ lórúkọ ẹ̀fún. Èdìdò lórúkọ ẹ̀pẹ̀. Olúmọ sọ̀rọ̀ ní orúkọ tí a ń fi àṣẹ. Ẹ̀bìtì jẹ́ fún àwùjọ rẹ̀ lórúkọ tí a ń gbègbè. Àṣẹ tí olùsìn kó dájọ́ kìnnà náà àkọ́bí ló ti pa. Èpè tí olùfẹ́ kọ́ṣẹ́ dájọ́ kìnnà náà àkọ́bí ló ti pa. Tó Akíndálé o, bó ti ṣe olóòkì lọ́jọ́ kìnnà náà tó ṣe olúfẹ́ lọ́jọ́ kìnnà náà bẹ́ẹ̀ ni mò ń pàṣẹ kìí sábà. Gbogbo oró àṣẹ oró ẹ̀fún oró èdè tí ń bẹ ní omi ni mo rán sílé rẹ̀ ó yà gbàá. Àìgbọ́dọ̀ a kì í fọ́kú ọkọ́ a kì í fọ́kú àdá lórí ẹ̀wà. Èmi ò bá kí Tádé ni agbẹnumọ tí wọ́n ṣe lọ́pọ̀ ẹ̀kúta jìnnì gbéra ìníjà ọmọ gbẹ́dẹ̀ ogun láìpẹ́ tí àjọ kan sọ́tọ̀ àjìnàkú ti dágbọ́ mi ẹni lọ́jọ́ ikú rẹ̀ pé kò ní dọ̀la wọ́n gbọ́ mi ìjì tí mo jí mo bá gba ẹranko nínú gbọ́ níbi tí wọ́n gbẹ́ fẹ́ ilẹ̀ yìí kékeré ìjì tí mo jí mo bá gba ìfọ̀nà bàtà níbi tí wọ́n gbẹ́ fún olùwọ́ gbàgbàgbà wọ́n wá bí mi lẹ́rẹ̀ pé kí ni mo wá dénú gbọ́ mo ní mo wá wọ ìyá mi òṣòro gí ọdẹnu gbọ́ wọ́n tọ́wọ́ ìwọ gbé ìyá mi òṣòro gí ọdẹmi lọ́wọ́ mo jù sẹ́nu kálọ́ wọ́n tún bí mi lẹ́rẹ̀ pé kí ni mo wá dénú gbọ́ mo ní mo wá kí n máa sọ̀rọ̀ kí n máa yọ lọ́rẹ́nu bí òwò àràjò mo ní kí ilé olùkóso yàrá iná ó kàtà jẹ́rìjẹ́rì àlùbásà ni mo bọ́ ó burúkú mọ́jì náà iṣu ó yẹ lẹ́nu ọ̀fẹ́ tó gbọ́dọ̀ ìgbà ilé lọ́sùn kó tó lọ wóó. Àtúkútúkù rẹ̀ láyéláyé tó bá kẹjọ́ kan tẹ́mi àti àjọrò ìpàdé tọ̀rọ̀ alákejì. Àjẹgbẹ́lẹ́gbó jẹ́ bọ́, àjẹgbẹ́lákàlàmàgbójò kù. Ó di gbére, ó di ìbò ṣe, ìpàdé dárìnà kò dojú àlà. Babaláwo bí ẹni pé kò mọ̀ fá. Ikú pa oníṣègùn bí ẹni pé kò mọ̀ ògùn. Ikú pẹ̀ ni à ń pẹ̀. Ikú pẹ̀ ni tó ń pè ní. Ó mà ṣe o, ikú pagbe àti òdáró. Ikú pa lùkò, lùkò rántí kò sùn. Ikú pa lékèlèké, lékèlèké ò rántí kẹfún. Ọba ń so, ọba ń so. Oní gbígbó. Mọ̀gúdú fi jẹ́ ẹ̀kọ́ kú lọ́dọ̀ mọ̀gúdú fi kú. Mọ̀gúdú wá kú. Sẹ́ni kankan tó máa tó wọlé. Akọ́jí sókè. Ní òun tá kọjí. Ìlànà mi. Èé àṣìṣe, wọ́n ní súnmọ́ ni là ń mọ̀ sí ẹni. Bàmọ́ ni là ń mọ̀ sí ẹni. Ẹnìkan kì í gbókèrè kó mọ dúdú ọbẹ̀. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí ó yé mi. Ṣàdédé ni mo jí lóòrọ̀ yìí. Mo bá bóde. Àwọn ará ìlú bá ń dárò kọjá. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pẹ́pẹ́ sí o pé
sáwa ò gbọ́ ní odidi àwọn olóyè pé ká ẹ̀ balógun ti kú. ìyẹn ni pé balógun ló kúlẹ̀ wá ṣọ̀fọ̀ rẹ̀ láàfin níyà yín àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ nìkan bá máa ṣọ̀fọ̀ ikú balógun kó padà rélé bàbá rẹ̀ kó lè máa lọ ṣọ̀fọ̀. ẹ wá gbọ́ mi náà bí òfin ìlú yìí bá ti ń dọ́rùn mú yín ẹ lè rè ìlú ibòmíràn bẹ́ẹ̀ sì ìlú lẹ̀ fún mi àbí àṣìfà. ẹ kábíyèsí ẹnu igi lẹfi náà sí tí òfin ìlú yóò bá tẹnikẹ́ni lọ́hùn kó gbàlú ibòmíràn lọ kábíyèsí fún òye. ẹ̀yin ìyá mi ò fà tó là sí. arógbá aṣọ má balẹ̀ jẹjẹrẹ tí ń jẹ lé pín àfìfì sójú lọ sọ́jà lọ jẹrẹ sí láì sanwó. wọ́n ní nítorí kí ni ó ní kíjà bá lè dé ni. èyí àti ṣe tí ò sí nǹkan. wo ọba Kísáré rírí torí wa yìí àwa kì í ọ lọ ni. ìkìlọ̀ ó sì ní wípé láìpẹ́ yìí àlejò kan bọ̀ wá wọ̀lú rẹ̀. àlejò ọ̀hún ò sì gbọ́dọ̀ gbà á láyè. tó o bá lè gbà á láyè wo ọba Kísáré ọwọ́ pálábá rẹ̀ yóò ṣèjì. ó léwu gidi gan ikú sì ní fún ọ. ó léwu gidi gan ikú sì ní pẹ̀lú. àgbọ́yé àgbọ́yé. bójú bá yẹjú kóhùn má yẹ̀wò. bójú bá yẹjú kóhùn má yẹ̀wò. bójú bá yẹjú kóhùn má yẹ̀wò. ẹ̀yin ìyá mi ò pàtó là kí arúgbó aṣọ má balẹ̀. ẹ ṣeun àlejò kan ń bọ̀ nínú ìlú mi mi ò gbọ́dọ̀ fàyè gbà á tí n bá fàyè gbà á ó léwu fún mi ikú sì ní pẹ̀lú ajú yín ṣe. Kéré o! Kéré o! Lónílé, lálejò, lọ́mọdé, lálàgbà, kábíyèsí, ọba Kísáré ló rán mi sí yín o. Pé kí ni o? Bá a ṣe ń bí nínú. Kábíyèsí ní sọ fún yín wípé ẹnikẹ́ni nínú ìlú yìí kò gbọ́dọ̀ gbàlejò nílé rẹ̀. Ẹni tó bá dán wò ikú ni o. Mo wíre àbí mi ò wíre. Kéré o. Kéré o. Lẹ́nìí mo ń lọ sílé fún kábíyèsí, mo ń lọ bẹ́ orí fún kábíyèsí. Lẹ́nìí kábíyèsí ó lẹ́yà ó lá àwọn ẹ̀ṣọ́ lọ sí oko fún ẹ̀mí. Wọ́n lọ́wọ́ fún gbogbo ṣúdẹ̀ mi tọ́lọ́kọ̀. Màá bẹ́ fún olé lónìí. Ẹ̀yìn kábíyèsí àgbà rẹ̀ nì. Bẹ́ẹ̀ ni mo ń lọ sílé fún un. Kábíyèsí àgbà fún ẹ̀mí. Màá bẹ́ fún orí ẹ̀. Bẹ́ẹ̀ ni àgbà fún ẹ̀mí. Màá bẹ́ fún orí ẹ̀. Màá bẹ́ fún orí ẹ̀. Màá bẹ́ fún orí ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣé kódà? Kí ló jẹ́ àdìo? Àgbẹ̀jì. Àdìo. Kí ló jẹ́? Olówó padà lọ. Mo lọ bẹ́ fún orí fún kábíyèsí. Kábíyèsí ó rán aṣọ ó lọ sí òkòtè mọ́ ló wà fún gbogbo sí pẹ́pẹ́ náà. Màá bẹ́ fún orí ẹ̀ lẹ́yìn màá bẹ́ fún orí ẹ̀. Sórí Àkànjí jẹ́ kí n sọ fún ní kankan tó o mọ̀ yín pé ikú Àkànní kì í ṣèyàn ọba wa yìí. Lónìí, màá bẹ́ fún orí ẹ̀. pé kan tó o bá lọ òní bọ̀ sórí àdá ọwọ́ ẹ̀ lọ fi ilẹ̀ kájọ lọ jẹ́ ayò ká lọ para wa. Lẹ́kì ń gbára ni ò mo lọ bẹ́ fún orí kábíyèsí. Mo ń bẹ́ fún orí ẹ̀. Mo ń bẹ́ fún orí ẹ̀. Mo ṣe lọ ò lè padà. Àkànjí. Ẹ pa ẹ tọ́jú. ẹ fẹ́ fún wa ẹ kó wa jìnnà pẹ́ ẹ wò ó kábíyèsí ní òfin tuntun tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe mo rí pé òfin yìí ó bá mi lára mu. Kódà kì í ṣèmi nìkan gbogbo aráàlú pátá ló bá lára mu. Bí aboyún ilé ṣe ń bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn àgàn wọn ń tọwọ́ àlàbòsùn wọn fi ń pọmọ lára. kábíyèsí ẹ fẹ́ fún wa ẹ wò ó òfin tẹ́ ẹ ṣe yìí ó bá mi lára mu o kábíyèsí ó bá mi lára mu gidi gan. àṣìgbà Bàbá. ohun tí n bá ti lànà mi tí n bá ti wí ẹ mọ̀ páwọn alálẹ̀ ló fi dòun létí tí n bá sì kì sọ táwọn aráàlú bá tẹ̀lé rẹ̀ tẹ́yìn olóyè náà ń tẹ̀lé rẹ̀ ó di dandan kí ló tùbà kó sì túṣẹ́. Ìwọ kábíyèsí
ìwọ kábíyèsí kò láyẹ̀lẹ́ àwọn láwọn ìṣọ́ra tí ó kọ fún èmi tó lọ́wọ́ fún gbogbo ìṣòro pẹ́dá lónìí máa bẹ́ fún orí à. Àkànjí síbà orí rẹ̀ ò pé kábíyèsí ikú bàbá yìí ya aláṣẹ kejì òkà ni wọ́n ń lanu ṣàkàṣàkà sí. wọ́n bẹ̀ orí kábíyèsí sí ẹ̀gbọ́n náà ilẹ̀ tó gbé sísí ta ló ní. ìwọ́n ti gbàgbé pé ọba ló ní ilẹ̀ ọba ló noko ọba ló ba lórí gbogbo nǹkan ni. ayé jà ẹnu rẹ̀. nígbà tí kí ẹ dé jẹ tàbí fún ìjẹ náà jẹ́kí n gbọ́. wàá bẹ́ fún orí tèmi ọmọ ẹ̀gùn kẹ́gùn àwọn tí ò ní ìran àwọn Àkànjí. ọ̀bẹ́ fún orí kábíyèsí. ọbẹ̀ òjò lórí iná múgi òjò lórí ìtàmúlẹ̀ yàdáwọ́ rẹ̀ lẹ̀. rédèrèdè ní sọmọrin gbá bíi dídẹ̀dídẹ̀ ní sọ̀gẹ̀dẹ̀ ó yá máa jó kó máa rẹ́rìn kárí ayé. Kábíyèsí mà bẹ́rí kábíyèsí mà bẹ́rí fún kábíyèsí mà bẹ́rí fún kábíyèsí mà bẹ́rí fún kábíyèsí. Àkànjí. mà bẹ́rí fún. ṣé gbọ́ bàbàtà apàjẹwẹjẹwẹ tí rẹ̀. Àkànjí ẹ̀ ọ̀rọ̀ bẹ́rí fún kábíyèsí wọn ni. Kábíyèsí o kábíyèsí. Gbogbo agbára. Ìláyé lọ́wọ́ rẹ̀ ló wà. Gbà lọ́wọ́ rẹ̀ ló wà. Lọ́wọ́ Jésù ló bẹ̀rẹ̀ gbogbo agbára. Àtìgbà tí Jésù ti jí dìde kúrò nínú ìsàkó láti gba agbára lọ́wọ́ Sátánì. Bàbá Ẹ káàkiri o, sáàmì yìí. Èyí ẹjọ́ kí ni mo rí ṣe fún ọ? Ẹ ṣeun. Kí ló sọ? Mo ní àlejò ní mo ẹ̀ṣẹ̀ wọ̀lú yìí. Àjòjì ni ẹ nínú yìí. Bẹ́ẹ̀ni bàbá. Ó dáa náà o. Kí ló fẹ́ ṣe fún ọ? Mo fẹ́ kẹ́ júwe ilé kábíyèsí yìí fún mi. Ilé kábíyèsí. Bẹ́ẹ̀ni. Dání ọ́. Àlejò ni. Àlejò ni ọ́. Bẹ́ẹ̀ni. Nínú ìlú yìí. Bẹ́ẹ̀ni bàbá. Òfò méjì ló ń ṣe ọ́ bọ̀ báyìí. Àkọ́kọ́ ni wípé àlejò ni ọ́ nínú ìlú yìí. O tún béèrè ilé kábíyèsí. Ìdá mẹ́ta ìlú ayé ṣòro tí wọ́n pèlè ẹnìkan ṣo. Tó bá fi lè fojú gan ni rẹ̀ yóò pa ọjẹ́. Bàbá ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ṣé ẹni tó rán mi wá sínú ìlú yìí sí ọ̀dọ̀ kábíyèsí? Ẹni yẹn ó ní tí mi ò bá yìí ti fojú kábíyèsí mi ò gbọ́dọ̀ padà. Ìdí nìyẹn tí ẹ gbọ́dọ̀ ràn mí lọ́wọ́ láti rí kábíyèsí. Ọ̀rẹ́ mi wá yé mi báyìí. Ajá tí ò bá fọ́ gbọ́ fèrè ọlọ́dẹ. Ó yá báwa kò bá mi tètè bẹ̀rẹ̀ sí ní lọ báyìí. Báwa kò bá mi mo sọ fún ọ máa lọ o. Ẹ̀yin ìyàwó òṣòro bí o jẹ́ káàsì nǹkan. Wọ́n ọba Akítádé, ìkìlọ̀ tá a ṣe fún ọ lọ́jọ́ kẹ́ni àná, ò tẹ̀lé ìkìlọ̀ ọ̀hún. Àlejò tá a sọ fún orúkọ gbọ́dọ̀ wọ̀lú, àlejò ń fi wọ̀lú wá báyìí. iná jó mi àlejò owó ló wọnú ìlú. Ta lẹni tó lè gbàlejò ọ̀rọ̀ wọ̀lú? Èé àti ṣe. Wọ́n ọba Akítádé, àwa àyà á padà lẹ́yìn rẹ̀. ẹ̀yin ìyá ẹ̀jẹ̀bù rẹ̀. Ẹ̀yin ìyàwó òṣàkóòlà. alógun aṣọ má balẹ̀. Èé àti ṣe. ẹ̀ ń bínú lọ́nu. Kó tó dọjọ́ mẹ́ta òní, wọ́n mọ bí àlejò ọ̀hún gbà wọlé. èèmọ̀ ńlá nínú ayé ìṣòro níbi tí èmi bá dé. Ìwà jẹ́ kó yé yín nínú ìlú yìí wípé ẹnìkan jẹ nìkan lọ. àṣẹ tó bàbá pa ẹnìkan kì í lé epo já. ẹ̀yin tó náà yé mojúbà kọ́dá ayé mojúbà ẹ̀dẹ̀dá ọ̀run ẹ̀jẹ̀ ojú mi ń ṣe dúdú níjọba lójú dẹ̀mọ̀ dúdú rẹ̀rẹ̀ níjọba lójú dẹ̀mọ̀ rẹ̀rẹ̀ tó bá rí bẹ́ẹ̀ kí dúdú lọ kí ìbálò wá. Torí pé àkókò àti ìjà ìdí ìlà àbójútó ìjà olúwa.
adúpẹ́ bàbá ẹ ṣé olùgbàlà ẹ ṣé ẹ̀mí mọ́ ẹ ṣé torí pé àkókò ìgbàlà yìí ti tó olùgbàlà ẹ ṣé ẹ̀mí mọ́ ẹ ṣé Jésù Olúwa wa. olójú ọ̀tún ìwọ ló gbàlejò ọ̀ràn wọ́n wá jẹ́ kó yé ọ wípé nìkan jẹ́ nìkan lọ ìka tó bá ṣẹ̀ òun náà ló bá gbé. ànífínlá àìfínigbẹ́ni àìfẹniyẹ̀fẹ̀nì tí múra kó sábà tẹ́wọ̀lú ànífínlá irú mi pàṣẹ olóyè lásán ó máa rí àṣẹ mi kọjá àbí bẹ́ẹ̀ kọ́ èmi pé wọn ò gbọdọ̀ gbàlejò lúùlú yìí mo wá lọ pé bíríkótó wọn gbàlejò lẹ́yìn mi ǹdélẹ̀ àdìpá ẹgbẹ́ gbàbọ̀dẹ̀ sì ní àbí bẹ́ẹ̀ kọ́ mo pé kẹ́ ẹ má gbàlejò ẹ wá lọ pé bíríkótó ẹ gbàlejò lẹ́yìn mi. èmi ò gbàlejò kankan. kábíyèsí ní ìgbàlejò bí ǹjẹ́ fọwọ́ padà ọba lójú. àwọn alálẹ̀ ìlú yìí jẹ́ kó yé mi wípé àlejò ń bẹ lé ọ̀tún. kábíyèsí a jẹ́ pé ọ̀tún ló gba àlejò. bó bá wá rí bẹ́ẹ̀ ẹni tó bá lu òfin ó di dandan kó fi ó ṣe ìdájọ́ rẹ̀. kábíyèsí ẹ lo òfin lórí rẹ̀ gẹ́gẹ́ bí òun náà ti mọ̀ wípé a ò gbọ́dọ̀ gbàlejò ń lu yìí. ó ti rí àṣẹ ọba kọjá kábíyèsí. kábíyèsí ẹ ṣèdájọ́ rẹ̀ ni o. àṣìkà kábíyèsí inú mi sì dùn pé wọn kò tiẹ̀ sí lẹ́yìn àwọn òbàyéjẹ́ yìí. pín kábíyèsí ìdájọ́ tó tọ́ sí òun là á ṣe fún. bẹ́ẹ̀ ni kábíyèsí ẹ ṣeun kábíyèsí. a ti gbọ́ nínú ìlú tó lọ́ba tó níjòyè tó lófin ẹnìkan wá gbàlejò ohun tí ojú aláìgbọràn bá rí kó fowó ara rẹ̀ mú. kábíyèsí o mo relé o. ṣé ká sọ fún Ọlọ́run tó Olúwa adúpẹ́ torí pé gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran ìlú ẹ̀ṣẹ̀ tá àti parẹ́ báyìí àdúrà lórúkọ Jésù bàbá lórúkọ Jésù Olúwa adúpẹ́ wọ ìdúró gbogbo ẹ̀ṣẹ̀ ìrandíran ìlú yìí ẹ̀yìn ẹ̀ṣẹ̀ tá àti pa gbogbo ẹ̀ rẹ́ Olúwa ẹ̀ máa ṣe é bàbá àgbẹ̀ nígbà Olúwa ṣe Olúwa ṣe Olúwa ṣe Olúwa ṣe Olúwa ṣe Jésù Olúwa wa ẹ wá jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo àwọn ojúbọ kankan tó wà nínú ìlú yìí tó lè fẹ́ tako iṣẹ́ ìránṣẹ́ Olúwa jẹ́ kí iná rẹ̀ kó bọ́ọ̀lù wọn àdúrà lórúkọ Jésù bàbá ní orúkọ Jésù Olúwa lọ́rùn ayérayé gbogbo òkú tó wà nínú ìlú yìí Olúwa jẹ́ iná rẹ̀ ó bọ́ọ̀lù wọn bàbá jẹ́ kí iná rẹ̀ ó bọ́ọ̀lù wọn Olúwa jẹ́ iná rẹ̀ ó bọ́ọ̀lù wọn Olúwa jẹ́ iná rẹ̀ ó bọ́ọ̀lù wọn Jésù Olúwa wa. àwọn wo nù. àwọn ẹ̀ṣọ́ ọba ni. jẹ́ ká gba àdúrà ká sọ fún Ọlọ́run àti gbogbo alágbára tó sọ pé ìyìn eré ìráyè nínú ìlú yìí. bàbá àlejò lẹ́yìn kọ́. àlejò ṣe ní dẹ́yìn tí kábíyèsí sòfin pé ẹnìkan ò gbọ́dọ̀ gbàlejò ń lu wà ní ìwà gbàlejò sínú ilé eyín wa ti jẹ́. ọmọ lórí ọ̀dọ́ sáré ìdùnkàn nínú ilé fún sáré ìdùnkàn nínú ilé mi. Gbogbo agbára.